صلي وسلم وبارك على قبره في القبور. اللهم بلغ روح سيدنا محمد صلى الله عليه وسلم تحية والسلام صلاة تريديك وترديه وترضى بها عنا يا رب العالمين. سلامي على أصل وجود محمد بقوتي anu olorun ni ka jo wa ni bi ni waju baba wa emia sheikh okumeji sheikh okeyo kan to kile dada abi ti o ba dodo loku be yan ba ri baba ba ji bo tolo mo ri baba o emia o sokun sinu o fi ya pa won antum shuyukhul alamina wa fikum al ikan be na ma me bi ele pon lati bi dofa amata e ba ri e le ri mi koda kin ya ju to ba n sun lowo mo ni e won tin sun ba nlanu iman sibe le kokan ba ni won na sibe awon kan be wala fe wo olorun ro o le dari abi ko lo ba won to lo ti fira re han e ma sa se po olorun gugu wa ni o se wa be lumi ladua nigba ti e daru o se mo le ni to moju olorun ti olo ma be be no re o ba ni po si bi dada dada auto e ti o fe be lodun me rogun to lo kan wu ran lowo a kan be won ni ti pin yo lo ni kilo fe so soro lagbaja un da lo tele mo to ru ti e mo da lo shuyukhul alamin wa fi خلفاء الشهداء والعلماء انت لو قصي روا اجافا اتي اجي على غارة ولي بروموتي ولي ديموتي بينو بابي ويو فيسي ليري ah kan be laye ati iya ati dekun olohun ko se lowo asi jo dabi eyan na ni ba ni o ma sa se eh e nikan o je nikan lo se bi koko ni malu ma je atesi koko kini mu se ma peran ko egbe re je so lo wa bi ni bi to fo je ti esinu pe to ba fe je eran ko egbe re ni o pa je mo si fa se sibe abi ota emi o ni tupale lo ma ronu re a to le je on be laye to lo si ni bi an why an won fa si titi ko pe mo si ba lo iwo ni olodi mu o bo ba ti gba won deje lojoko iwo lo fi ran wahala be la yo ma be lori le aye be je ba yonu si olodun won so do lowo loni ọlọrun ló fi ẹsìn mú ọbẹ wákàtí kan náà lọni láàrí bàbá sì bínú sí ọwọ́ sọ ọdẹ nílẹ lónìí bọ́ọ̀lù ọba tiẹ̀ bí ẹ kò ní sojú rẹ. ìkan náà wọn rẹ wa tó dún lówó oúnjẹ òní kódà kò sí wàhálà wọn kàn fún níwèé pé máa lọ sí ọba jáde ló bá nà sí ẹ báyìí láàrin ìṣẹ́jú kan ó sì ń fóònù lépe ẹ bá ná mọ́tò tọ̀tọ̀ a nà sí náà ni sọlọ ló wá sọkalẹ wa tó ń ṣe dáadáa dáadáa pa tani ojúra wọn lọ
sa dura lo lo to niyawo ti nbo.